Wùmí ti ṣe update. Tí mú ìwà bá ṣe nǹkan tó dáa, ṣé tẹ́mi ló yẹ kó máa gbèjà mú ìwà ni? Ẹ jẹ́ ká rò náà. Àní láti ìgbà tí Wùmí ti ṣe update tó ti mention pé tó ti kọ́ sí mú ìwà yẹn láti mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ pọ̀ ní so gbogbo yẹn. So but anyway, ó ti ṣépè fúnra ẹ̀ lánàá, ó dẹ̀ kun òun àti Ọlọ́run, ó dẹ̀ bàbá ṣubí. Lórí ìkànnì yìí, Wùmí tí wàá ṣépè fún rẹ̀, ó tún gbọ́ ọmọ ẹ̀ ṣépè, ó dẹ̀ mọ̀ nǹkan tó sọ. Ẹ wo ẹ gbàgbé pé jàre à. But like it's the way forward that really matters now. But like we're all saying that is the way forward. What is it that we want to say? Tomagbo, ṣé titi wọn kọ́ ló máa ṣe ni? If they're not working with us, kí la fẹ́ ṣe? So I know if we are bashing me, we're bashing Baba. That's what I know. Ẹ wò ẹ má bínú mà ẹ má bínú ẹ káàárọ̀ mà ẹ má bínú mà ẹ jọ̀ọ́ tó lọ lọ. Ẹ jẹ́ ká focus lórí ọ̀rọ̀ tí Tóyìn Pépéré ń sọ. Igbe ká máa ní Sanṣítù nìkan ṣe DNA no one else. Ẹ bá focus lórí ìyẹn ẹ jẹ́ àfọ̀rọ̀mú ìwà sẹ́yìn tá bá parí àmọ́ bá ṣe. Nísìnyí ẹ jẹ́ ká fi torí àwọn nǹkan táwọn opposite kìíní tó ń lò against wa nìyẹn. Ṣé understand? Ẹ jẹ́ ká concentrate lórí Sanṣítù ẹjọ́ torí Ọlọ́run. Gbogbo wa ló dùn. Wọ́n jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ jẹ́ ká wọlá bàbá torí Ọlọ́run ìkúnlẹ̀ mọ́ wa. Ẹ ṣé. Ó dà pé bàbá náà ti sọ pé Sanṣítù náà ló máa ṣe. Let's go back to ọ̀rọ̀ Veron tá à ń sọ lọ tẹ́lẹ̀ because I don't know if you guys see the video tí Veron ṣe tó ń sunkún láàárọ̀ ẹ̀. Ó ń sọ̀rọ̀. After they sent him out, that's all I can say because àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa dárúkọ ọba tó wá jẹ́ òní ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wéò tó ń sọ oríṣiríṣi just to gain crowd. Oh, maybe because that Yabo woman came yesterday. Is that why I started talking about it again? Really? Exactly. Gbogbo wa la mọ̀ pé nígbà tó ti jáde níbi tó ti jáde gbogbo wọn ti sọ fún wọn the only way tẹ́ lè fi bọ́ nínú nǹkan tẹ́ kóra yìí sí is to go and defend Ọba, is to go and take name from people's mouth. So we are not. He even said pé Bukky Jesse ń lọ court ní London every day pé kò ní evidence nǹkan tó sọ nípa Ọba ní every day. He is next. Yeah, pé anybody tó bá ti ṣe kíní they will flag their page. Wọ́n máa ní kó flag their page wọn. Tó bá ti dárúkọ Ọba. So no, the thing is, it was just screaming, ranting. That's all I can say. Yesterday they flagged the page. And insulting Baba Mohbad. And insulting Baba Mohbad. Yeah. Insulting Baba Mohbad. Pé Baba Mohbad ò lè correct wọn. Ẹ jọ̀ọ́ ṣé Baba Mohbad ló rán data fún wọn. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ n sáré sọ sọ̀rọ̀ yẹn. Ẹ má bínú mà. Ṣé rí ọ̀rọ̀ ti Veron? Ṣé tí ń gbọ́ ọ̀rọ̀ Veron yẹn ẹ jẹ́ ká gbé kúrò ńlẹ̀. Gbogbo àwọn tó bá ti lọ sílé ńlá bẹ́ẹ̀ tán bá ti dé ọ̀rọ̀ wọn láti mọ̀ bẹ́ẹ̀ ni náà. Ẹ má fọ̀rọ̀ wọn kún ẹ má jẹ́ ká promote wọn. Ẹ bá tiẹ̀ sọ̀rọ̀ lórí ti Veron ó jẹ́ ni ẹ̀yìn yà ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ṣé rí ọ̀rọ̀ Múyìwá Mr. Múyìwá. Good morning. Bàbá Mohbad náà mọ nǹkan tó ń ṣe. Good morning sir. Ẹ má bínú Mr. Isaac ẹgbẹ́. Mo ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ mo kàn fẹ́ sọ nǹkan díẹ̀ káwọn kọ́sọ́mà mi tó dé ni. Ṣé rí ọ̀rọ̀ Mr. Múyìwá ẹ jẹ́ ká sọ díẹ̀ ń bẹ́ẹ̀ ká fi wọ́n lé bàbá náà mọ nǹkan tó ń ṣe because bàbá mọ̀ pé kéèsì tó ń lọ yìí a máa wìn ní lágbára Ọlọ́run tí ìdàkejì bá wá bàbá gan wọn ò ní lè dúró mọ́ níbí ṣe ti gbọ́rọ̀ tí mò ń sọ bàbá mọ nǹkan tó ń ṣe wọ́n ní mọ̀ sínú mọ̀ síkùn ní gbogbo nǹkan àwọn náà mọ̀ pé Múyìwá ò lè bá wọn dá sí ọ̀rọ̀ kìíní wọ́n ti mọ̀ àwọn gan mọ̀ but kò sí nǹkan tó fẹ́ ṣe wọ́n mọ̀ pé Múyìwá ṣebí ni bọ̀tẹ̀ mímọ̀ pé bọ́lọ́run dẹ̀ ṣe wà lókè tó ń jóun ní justice ti rí a máa rí gbàlagbára Ọlọ́run gbogbo ibi tó bá wù kán sáré dé a máa rí but pé Sanṣítù ló máa ṣe ìgbà tí lọ́ọ̀yà ti involve kò sí nǹkan kan tá a fẹ́ ṣe Sanṣítù ló máa ṣe kínní yẹn anything tó bá wù Múyìwá kó dán lára abọ́lọ́hún wájú kéèyàn gbọ́mọ ẹ̀ ṣépè kó gbégbá ṣépè yẹn orí ahọ́n ni àìmọye ẹni tó máa ṣe nǹkan sìn tó dẹ̀ máa gbé rẹ̀ gún tó máa gbọ́mọ ẹ̀ gún ẹ̀rù Ọlọ́run máa ń bà mí táwọn èèyàn bá ń ṣe nǹkan yẹn wọn mọ̀ pé tí àlọ́ bá lọ àbọ̀ sì ń bọ̀ ọjọ́ kan kọ́ ni èpè máa ń já èèyàn kì í sọ ọjọ́ kan tépè yẹn bá wá bẹ̀rẹ̀ sí ní jà wọn máa wá sọ pé àwọn máa káàánú wọn ò ní mọ̀ pé àtọwọ́fà wọn ni ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ á fi ọ̀rọ̀ ti Múyìwá yẹn sílẹ̀ ibi ọ̀rọ̀ Wùmí yẹn òun ni kẹjẹ ká máa sọ and then a ti mọ̀ everybody mọ̀ pé Sanṣítù ló máa ṣiṣẹ́ ẹ jẹ́ á fọ̀rọ̀ àwọn wèrè yẹn lẹ̀
wèrè ní gbogbo àwọn fẹ́ràn àwọn Ìyábọ̀ Òjó yẹn àwọn olórí burúkú ẹ̀dá ni wọ́n tó bá gba justice nísìnyí níbo náà fẹ́ fojú sí èmi dẹ̀ mọ̀ pé tí wọ́n máa dé bá wọn ní lójoojúmọ́ wọn ò ní nísinmi bí wọn ò ṣe jẹ́ kí gbogbo wa ká lójú oorun láti 2003 àwa abiyamọ tó yẹ pé bàbá ṣe ń wá bí kiri la máa wá bí káàkiri àwa tá a wà ní Nàìjà gan a lè sùn a lè wo à ń ná owó sórí dátà everyday ni so ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá ń lọ ẹ jẹ́ á fà wọ́n yẹn lẹ̀ Múyìwá ò lè bá bàbá dá sí bàbá náà mọ nǹkan tó ń ṣe ìgbà tọmọ tí bàbá bí nínú da bàbá blessing da bàbá àdúrà da bàbá so ta ni ọ̀wá lè dàyàn bàbá náà gbọ̀n wọ́n lórí tiwọn náà tán ń rò ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ máa sọ̀rọ̀ lọ sà. Good morning. Ẹ káàárọ̀. Mo kàn fẹ́ I want to thank all of you and I want to thank all the hosts and all supporters of Baba generally for their consistency. Àná tí mò ń sọ̀rọ̀ láwọn platform kan mo ní ọkùnrin ẹ rí pé àlùtà ní voice wa ẹ̀yin obìnrin ẹ̀yin lẹni justice for Mohbad lẹ́ni èèyàn kan jí jáde láàárọ̀ kùtùkùtù ọkùnrin mélòó ló accuse ṣé bẹ́yìn obìnrin náà ló accuse tó bá bújú kìje sí a ní kọ̀ǹfì wọ́n ti ẹ̀dá kọ Tóyìn mi náà ẹ̀yin obìnrin náà ni torí pé voice yín àti tẹ́ ń ṣe àti nǹkan tẹ́ ń tó ń jáde lẹ́nu yín ó ní wéètì ju ariwo táwa ń pa lọ Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́ láti ṣe àwọn nǹkan tẹ́ ń ṣe ṣe rí I'm so happy pé gbogbo àwọn supporter bàbá mi tí ì rí ibi téèyàn kan ti lọ threatening lórúkọ bàbá tó máa pààyàn àbí pé èèyàn kan máa kú òun máa kú sí analysis ni and I want to agree with my sister Tóyìn ṣe rí téèyàn bá ń jà ó yẹ ká máa protect ara wa àwọn kan wọ́n ní opportunity pẹ̀lú ibi tán wà because téèyàn bá wà lójú ogun àwọ̀ bulletproof náà a ní tí anybody síta pé ṣáà máa lọ ká máa ní casualty lójoojúmọ́ and that is the advice I think she gave this morning tó bá wà Nàìjíríà say your own analyse based on what you see though you cannot control people coming to your platform tó bá wà location tó mọ̀ pé ó wà convenient for you bó bá ṣe bí location bá ṣe wà ni kó ṣe contribute we are not pushing we are not exposing anybody don't suppose baba to unnecessary risk and so far so good I'm so happy wípé even tó jáde lánàá àti ibi náà ti sọ̀rọ̀ ọba kò ń ṣe bí nìkan different platform ni and most people tó ń sọ̀rọ̀ náà wọ́n quote wọ́n make reference sáwọn yẹn ni. nígbà tí màmá tó gbá sókè lánàá ó tún béèrè lọ́wọ́ wọn gan you should be confidential and technical because of your background ó ní yes insecurity yes confidential mean pé ẹ lè má lè fún àwa láwọn evidence tẹ́ ní lọ́wọ́ yìí but èmi mọ̀ pé ó yẹ rìkọ́ọ̀dù àbẹ̀ náwọn evidence kan bí kan and she said yes nígbà téèyàn wá sórí platform tó sọ yẹn ṣàmáà ní gbégbẹ́nu ẹ̀ sọ̀hún ni ṣé bá ń hear view àwọn èèyàn ní ṣe bí fundamental human rights là ń preach and if people come other parties also have right to defend him or herself àná gan mo tún ka ibi tó ọba náà ti dìbọ́ǹkì tó ní èmi kọ́ o mọ̀mí ṣe é mọ̀ gbà tí ọba ń dìbọ́ǹkì báyìí wọ́n ní maybe it's medicine after death maybe it's this and that opinion ni ọ̀rọ̀ QH radio ni ó ní gbogbo wọn ṣe opinion ni so mi ò rò wípé èèyàn kan ló jókòó tó hun jọ pé ọba kan bá olóòórùn sùn
àwọn kan láwọn ní lọ́wọ́ àwọn ní ẹ̀káńtà àtún sọ kò ṣe tó wá sórí platform tán ní okay ó yá come and say more. Look at the questions that Mr. Tazan, General Vengeance and others tán béèrè lọ́wọ́ ẹni tó wá. They were even taking from, in fact torí pé àwọn tó tún go and support bàbá tó ń accuse ẹni yẹn pé bóyá snitch ni bóyá wá parọ́ fún wa ni bóyá kàn wá ṣe kínní ni ṣebí ló ní any reason tó ń fi ń jáde tó ń fi ń wò pé òun fẹ́ clear ara òun nìyẹn. So nobody can say bàbá níjọ́ tán kiri máa ń fa jàró tán fi ń gba lion náà ni máa kiri máa ń fa já ṣé bàbá ló dictate fún wọn pé kán jáde ni? Bàbá kọ́, bàbá ò dictate for anybody pé torí pé wàá fẹ́ support mi ó yá lọ jáde lọ máa bú ẹnìkan. Bàbá ńgbà tí bàbá ò dictate fún un níjọ́ tí ń kiri máa ń fa já kí ló dé pé bàbá ni ó dictate fún èèyàn kan lénìí lórí nǹkan ṣe. And so far so good. Tán bá ń sọ̀rọ̀ wọn gan ṣe bí n tá a gbọ́ káwọn kan sọ wọ́n béèrè lọ́wọ́ nọ́ọ̀sì ìwọ ló pa ó lóun kọ́ ta ló pa ó níyàwó ni. Ẹgbọ́ ṣé èmi ni nọ́ọ̀sì àbí nọ́ọ̀sì ń bá mi gbé àbí nọ́ọ̀sì ń bẹ́ anybody on the platform. So bẹ́yàn bá wá jáde láàárọ̀ ìsìn tó wá di tá a mọ́kọ ẹ̀ gbogbo tó dáa tẹ́lẹ̀ wá sọ di fótúrọ̀nù wá mírí pẹ̀lú ìrùkẹ̀rẹ̀ àgbàdo tó gbé sórí wá ń ṣèkè orí wá ń threat everybody wá lé kò sí nǹkan kan. He's just looking for attention. He's just looking for attention. Owó ilé ti tán ni. Some of them when they are looking for rent they need lion. Only òun ló boost the majority of people that are on the platform now. Òun ló bring them up. Òun làwọn help wọn in the past. Àwọn làwọn kìíní kan òun máa build kìíní òun padà. What are you building lórí òkú ọmọ ọlọ́mọ? Kí ló dé tó fẹ́ máa build the profile there? You want to build your view? You want to... Sherry, one thing that these people are doing is this. They are not helping the Oba. They are the problem of Oba. Because àwọn gangan náà wọ́n drag Oba. Nígbà tó láwọn èèyàn máa kú ní ìsìn tó máa kú ta ló fẹ́ kú sẹ́nu tó fẹ́ kó kú wà lẹ́nu ọ̀nà léhùn. Ṣáwọn èèyàn náà ò ní sọ̀rọ̀. Àwọn èèyàn yìí ló ń drag Oba náà. Ọba ní PA. Ọba ní àwọn tó lè sọ̀rọ̀ fọ́ba. Ìwọ wá bẹ́ẹ̀ ṣe wá lánàá náà nìyẹn. Tí kan ní mọ́tò Ọba wá sí Corona. Ṣé bàbá náà ló tún ní kó parọ́ yẹn náà? Níbo ni bàbá yẹn bàbá tó ń sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ láti ilẹ̀ á tún sọ pé ẹ lọ wádìí wò tẹ́ ẹ bá ń tẹ̀lé yàn tẹ́ni yẹn jó lóòótọ́ n tó yẹ kẹ́yìn náà lò as instrument tẹ́ ẹ bá ń ṣe ni pé òótọ́. And that is what I always preach. Alọ́ba ò gbé foundation justice tó ń wá lórí irọ́ kí ló dé tẹ́yìn kan wá bá gbé lórí irọ́. We shouldn't preach that. Tá a bá rí lack of capacity àbí the government not doing enough, we will call them out. Àwa la dìbò fún wọn. Àwa la dìbò fún wọn. We will call them out. Mi ò rí èèyàn kan tó wá sọ wípé ọlọ́pàá ló pa Mohbad, kò sẹ́ni tó sọ. Mi ò rí èèyàn kan tó ní gọ́fúnà ló pa Mohbad, ń rí tó sọ. Ṣùgbọ́n gọ́fúnà kí ló dé tẹ̀ bá ṣe forensic? Ọlọ́pàá kí ló dé tẹ̀ ṣe forensic? Ṣé bí dáwọn èèyàn ń sọ nìyí? Irọ́ wo làwọn èèyàn pamọ́ ọlọ́pàá? Irọ́ wo náà pamọ́ gọ́fúnà? Irọ́ wo náà pamọ́ president? Inú petition náà dẹ̀ ti dárúkọ Ọba. A dẹ̀ tún gbọ́ táwọn kan náà wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ jáde lákọ̀ọ́kọ́ tẹ́ ẹ dárúkọ Ọba. Ẹ̀yin lẹ fàájá. Ẹ̀yin lẹ gbọ́ba wá. Àwọn èèyàn ò dẹ̀ kú lórí. Nígbà tẹ́ bá sọ̀rọ̀ ṣé báwọn èèyàn dẹ̀ wò pé ó mà jọ ṣó ń jọra wọn lóòótọ́. Ẹni yìí náà wọ́n ló close mẹ́ni yìí. Ṣé bí analysis là ń ṣe? Èèyàn ò lè máa na ọmọdé kó tó ní kó má ké. Ẹ̀yin náà wà lẹ́gba. Ẹ tún ní ká ṣẹnu fẹ́m. Ṣé àmọ̀ pé n tó kan Mohbad gbogbo wa ló kàn ní? Ṣé àmọ̀ pé wọ́n ní kú tó ń pa ojúgbẹ̀ ẹni òwe ní ń pa fún ni? N tún gbogbo wa ń sá fún ni wípé n tó sọ Mohbad kó má ṣẹlẹ̀ sí wa kó má ṣẹlẹ̀ sọmọ wa. N ta fi ń gbẹ́nu sí nìyẹn. Kò ń ṣe Alọ́ba ló ràn wá wá. Kò ń ṣe torí Alọ́ba la fi wà ń bí. Ikú tó ń pa ojúgbẹ̀ ẹni òwe ló ń pa fún ni. Àwọn èèyàn wà lábroad, àwọn náà fẹ́ wálé. Wọn ò fẹ́ n tó ṣẹlẹ̀ mọ́ sí Mohbad kó ṣẹlẹ̀ sáwọn kó ṣẹlẹ̀ sọmọ wọn. N tí gbogbo wa fi wà lórí kan nìyẹn o. So téèyàn kan bá ní if you Ọba has capacity láti protect palace and image Ọba kò ń ṣe wọ́
kò tiẹ̀ ń ṣèwọ tó jẹ́ pé ẹ̀yin lẹ́mọ̀ bí tẹ́ ẹ ti gbé ń tẹ́ gbé wá lánàá. So we are not even in a position to come and speak on this matter. Ẹ kàn wá ń send ẹ kàn expose ọba. N tó ń ṣe ń sìn ẹjọ́ gbogbo tó ń ṣe ń sìn kí ló fi yàtọ̀ sí tí wọ́n ní Sam Larry ṣe using the name of ọba. Wọ́n ní Sam Larry lórúkọ ọba àbí n tán sọ fún akọ́yẹn ni wọ́n ló fi lọ àtáàkì Mohbad. Ìwọ ń lo orúkọ ọba nísìn òfin tírẹ́tì àwọn èèyàn kan máa kú síwájú ilé wọn pé ó máa pààyàn síwájú ilé wọn. Ṣebí under the guise of defending ọba ló fi ń sọ. Under the guise of defending ọba kí ló dé tẹ̀ tún expose ọba to more problem. Kí ló dé expose ọba to more problem. Wọ́n dẹ̀ ní èrò dáadáa ń sìn o. Ìgbà tó nìyẹn náà bá tún manifest téèyàn nǹkan kan bá ṣe anybody ń sìn ọba wà láyé o tí Veron Fotron tó fi ń drop orúkọ ọba nísìnyí tó fi ń threaten àwọn èèyàn. I will be on comment. Thank you. Thank you, Daddy. God bless you, sir. Wọ́n wà láyé ń sìn o. Àwọn tó bá mọ ọba kan tètè sọ fún wọn ń sìn o. Wípé Veron tó ń sọ̀rọ̀ òun ló tún mọ tó ń sọ o. Bókù bá rókù lẹ́nu ilé anybody tó ń support justice kó bá ó tètè jáde pé òun ò mọ̀ o. Mọ́ bàbá dẹ̀ tún wò kán dákẹ́. Ẹni tó lórúkọ náà làbùkù kàn. Ẹ̀yin lẹ́mọ̀. Because I don't know why I will be close to ọba. Àwọn rádaràda yìí tó jẹ́ pé àwọn náà parọ́ mọ́ba lánàá will now be the defender of ọba today. Àwọn ilé young boys that should be encouraged to go and work. Tó bá fẹ́ dá sí social media is secondary. It's secondary. Ẹ máa tí wá jókòó orí yẹn wá wú tẹ́ bá ti rí lion lórí òkúta òkú ọmọ ọlọ́mọ. Ṣé wọ́n force ẹni sìn pé kó wá gbẹnu sí? Ṣé wọ́n force anybody kó wá gbẹnu sí? Kí wọ́n ló fa pé ẹnìkan á kú nítorí ìjẹta ń ṣe. I have not heard any supporter of Baba tó ní pé bí dáa bá dé yìí àwọn máa lọ máa pààyàn ni káwọn tó gba justice. No, even in the face of provocation. Àwọn tó bá ń wà in charge of PR fọba àwọn ọmọ yìí ò lè represent ọba o. Àwọn èdè ò ní professional background o. They don't have it o. No decorum. So o wá rò pé threatening people on Facebook bí ẹ sọ̀rọ̀ pé bí eré lánàá nìyẹn. Tani ó kàn tọ́ọ̀gì ló jẹ́ ó kàn lọ kíní kan ni bí tọ́ọ̀gì bí eré lórúkọ ọba fi wọnú petition ló fi bá débi tá a dé. Ibi tó ti wá gba lion torí ewu tó ló fẹ́ pààyàn nísìn already àti pààyàn nísìn. Tí nǹkan bá tún ṣẹlẹ̀ lọ́la kí ló fẹ́ sọ? Àbí nígbà tó ń sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀sìn ṣé gọ́vùnà ló ń defend? Ó tún jẹ́ ká mọ capacity ọba gan nílùú pé n tó bá lè ṣe can do and undo. Ṣọba náà ló ní kó represent tó bẹ́ẹ̀ ṣọba ló sọ fún ẹ. Why are you misrepresenting the palace? Why misrepresenting the palace? For attention, for cheap popularity, for monetary gain. Ìgò ìfọmọgọ lọ káàkiri máa flag àwọn èèyàn lórí kíni. Iṣẹ́ nìyẹn. That is on that. People should take note of the threat, but don't give them attention. Oríta tá a wà yìí is crucial. Oríta tá a wà yìí ó wà crucial. Àwọn kan wá bá bàbá sọ̀rọ̀. Government in today, we are dealing with professionals now, diplomats, people who are experienced in managing issues. They want to test your strengths. They want to know where Aloba belongs. They want to know who are those behind him to wind down the process. Just like I said when Yomi met the commissioner of police, I warned him that you don't know what you are doing as a movement. There is nothing wrong with government coming to see Baba, but with caution. Know that you are dealing with diplomats.
When they sit down with you, they can say, let's meet at a garden or somewhere. Engine wà lára wọn. You are fully recorded. And they are testing you. Èmi ò ń bá bàbá sọ̀rọ̀. There are enough people around bàbá. Eléyìí tí n bá ṣe lórí social media yìí náà mo ṣe. The government, if they want to do the needful, could require at this stage. It's good, it's a good step. If they mean it, I will not rubbish that effort. What the man is asking for is not too much. Do forensic. Do the needful. Bring the 15 suspects in the house. Within a week, this thing will be resolved now. Kí la dúró táwọn pakiri? Àìṣe needful ló ń dọ̀tí àwọn tẹ́yìn rò pé bóyá they are not involved in this now. Báwo yẹn bá ń pariwo ọba dọ̀la bẹ́ẹ̀ ṣe handle case yìí ni now. If things are properly handled, kódà àwọn míì tó bá yẹ pọ̀ bí ọba ò ní handle me, a lot of people will have said, Ọlọ́run máa foríjì mi o, Ọlọ́run máa ṣe kí, and people will have even gone back to their shell. Ọ̀rọ̀ lọ́rọ̀ kọ́ lọ́n foríjì wa ọ̀tọ̀ ní tá a gbọ́ tẹ́lẹ̀ bá ṣe rò ní o. Àwọn èèyàn ti padà wọlé now. But people were wondering, ọmọ tẹ́gbọ́n rẹ̀ sọ background wọn tán lówó Mohbad náà fi bẹ̀rẹ̀ sí ṣe foundation lé. Ó ṣe wá dẹni tó ní capacity, tó ní escort, tí wọ́n ń gbé wájú tó ń gbé lẹ́yìn. Àwọn èèyàn mọ̀ pé bìkan ni agbára ti ń wá náà. Ó jọ gàtẹ́ kò jọ gà, ó jọra wọn. So ẹ jẹ́ àwa mindful of what we are doing. Mi ì mọ nǹkan tí Tóyìn gbé fún mi láàárọ̀ yìí o. I also want to agree with her on the issue of Mr. Muyiwa. It's my own opinion. I'm telling you, all of you are entitled to your opinion. And your opinion may be more, in fact, superior than mine. Ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ táwọn èèyàn ti ń ṣépè. Nígbà tó ń gbọ́ pé wọ́n ti ẹ̀ sanwó. A lot of people wò pé, tẹ́nìyàn ṣòro sọ pé free ni. Táwọn ọ̀tá dẹ̀ ń yọ̀ kíákiri. Tí Mr. Muyiwa ò dẹ̀ jáde. Kí ni ayé máa sọ? Corruption nìyẹn. Ibẹ̀ làwọn kan ti wọlé. Wọ́n ní bàbá ti ra ilẹ̀ lẹ́kìtì ó ti ń kọ́lé lọ. Àwọn kan ní BJ àti Ishaq wọ́n ti lẹ̀dí àpò pọ̀. Àwọn náà wà níbẹ̀ kan béèrè lọ́wọ́ wọn. EFCC ti wọlé lójú kan. Gbogbo yẹn ẹ rí pé corruption náà gbé wọlé. From what we have seen, it's clear pé wọ́n sanwó. A lot of us maybe lórí ọ̀rọ̀ corruption. Evidence wà o. Date of those transactions, receipt of those transactions wà ń ta. Ó wà. So òyìn wà confam. Ìjọ tán gba 10, ìjọ tán gba 6, ìjọ tán gba 2 points. Wọ́n tó gba extra. So abáníká kò pọ̀, àmọ̀ye tán gbà o. Gbogbo àwọn tá a gbọ́rọ̀ kì í sọ̀rọ̀ corruption là ń sọ mọ́. But a lot of people still have doubt on capacity. Ẹni tó ló ń bá A ṣe, òun bá B ṣe, òun bá tọ̀hún ṣe, òun bá tọ̀hún ṣe. Problem, a jẹ́ pé problem tá a ní from onset may not even be corruption. Àwa kọ́kọ́ la gbé, it's not, corruption didn't come from us. But a lot of people felt, nígbà tán dẹ̀ gbé wọlé, we need to clear. Government má dẹ̀ di pé gbogbo wọn ò rí wọn, wọ́n defend bàbá ni, wọ́n bàbá yìí wà corrupt. You all came out, which is good. On lack of capacity, a lot of people still stand on it. But even as it is, Mr. Muyiwa cannot dictate boundaries. You can't see even the landmines around Baba. He does not even know how to identify professional or experts or people that may help him in this cause. A lot of people feel that discerning spirit to really detect things is not there. A lot of people feel it's not vocal. When you are supposed to come out, when you are supposed to speak, you are not speaking. Conclusion, a lot of àwọn kan tiẹ̀ tún wá extend there torí pé Mr. Muyiwa ti gbà bọ̀dẹ̀. I can agree to some.
I may disagree with some. Why? Because I like being fair. Tí mi bá ti rí evidence nǹkan, mi ò fẹ́ gbàgbọ́. There are some tí mo believe in o. Ṣé Mr. Muyiwa some update at the right time? I've not seen that. Has he been able to identify good partners to work with? I've not seen that. It's only that I can conclude lórí gbàbọ̀dé èmi o. Kí ló àwọn nǹkan kan wà tẹ́mi rí? I can give example. Ìgbà tó ní these pathologists insist wípé kán máa fún family ní report. Ìgbà tọ́rọ̀ wọnú ara wọn, there was an issue of CTC, which means is CTC náà fi rú Mr. Muyiwa lójú, because ẹni tó béèrè ọ̀rọ̀ CTC, there must be reason for it, which means truly is that CTC ni being a lawyer, a professional tó yẹ kó guide wọn gan, kó defend bàbá wípé what the content of this CTC is only an order of court. He never said that you cannot release it, a private copy to the family. There's no that express order. That the order is that you can go to court to go and read your own report, but that does not mean that you cannot give a copy. When you give a private copy, you put it confidential on it, private and confidential, because they paid for it, they engage you. But you insist. The reason why you now use CTC, bring it, okay, there's another of court. I will only read it in court. I won't give it to any court. That means that lawyer guide ènìyàn ṣòro wà láàrin yẹn láti deceive family. It is clear. So one manipulate me. But at that time, if Mr. Muyiwa has reached out or even allow the other lawyer at that stage, Sanshitu, to say, sir, is this correct? Is this normal? Can we contest this? Don't let us do things out of desperation. We cannot be. Nobody can say because ṣẹ́rí gbogbo àti lọ sọ́nà márùn-ún mẹ́fà yẹn wọ́n gbà wọ́n láwọn ò ṣe èèyàn kan náà ló wà ń díẹ̀. Kí ló fún yín l'assurance wípé lọ́ọ̀yà tẹ́ ẹ gbà lánàá ó tún wo ibi tí ibo ní òun lè control ibo lòun ò lè control, ta ló ń lè bá dì ta lòun ò lè bá dì. Ẹ̀yin wá lọ àwọn wá pathologist lọ nọ́ọ̀tì àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ wà straight forward ni. Tó bá bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ nú wọn gan-an ó lè ní kó no I want to go and meet God o I can't do that o. Ènìyàn ṣòro wọ soft ground ìgbà tí wọ́n ti rí okay this one I can deal. Tó ń bá ti ń reach out sáwọn yẹn òun náà ló máa wá messages bóyá text àbí nǹkan kan ló máa lọ bá wọn yẹn láti threaten wọn pé we learn that you have been contacted for this this you know that government has interest in this matter. Ìjọ́ kejì làwọn èèyàn sọ fáwọn bàbá pa àwọn ò ṣe mọ́. Èèyàn kan ló scare gbogbo àwọn professional àwọn pathologists yẹn lánàá ni must be an insider. Mo sọ pé Ọlọ́run má jẹ́ ká bá aláburú èèyàn rìn. So on the issue of àti advice baba, and all of you have your point. There's nobody that me I will disagree with. You have your point. Your fear. In fact, I will encourage you to continue saying it. But Kamawa distracted. There are two reasons. Mommy Grace mentioned something. Kò sí family fún bàbá mọ́ wọn sá o. Kò sí ìyá o. Pé family Mohbad as it is. Ìyàwó sá, àwọn ọmọ ti sá. Àwọn nǹkan kan wà tó ń lọ́nu láìfẹ́ táwa lè máa mọ̀. And I can see the way the man was looking. You shouldn't contribute to cracking that man. Ìgbà tí Mommy Grace jáde first ọ̀rọ̀ tó ń sọ, ó then step back when she said tó bá jáde léni tó bá ní mo ń lọ lé mi ò tiẹ̀ ṣe mọ́, it means that something is bottling up. Àwa ò mọ̀, but our cause, our fears are genuine. But that does not mean you will not raise your fear. But should we make it a topic? The topic is paternity and DNA. If somebody now feel like expressing him or herself on Muyiwa
pé bàbá èmi sì insist o Mr. Muyiwa ò gbọ́dọ̀ mọ̀ ń pa eléyìí o Mr. Muyiwa ò gbọ́dọ̀ ṣe ń bẹ o it's your opinion I cannot stop. I think what Tony is saying is that ẹ má jẹ́ ká sọ the topic ẹ jẹ́ a focus on the paternity which is larger than Muyiwa. Critical thinkers will be looking at briefly I was on Your Daddy platform yesterday saying hey this is the stage that we should be thinking moving fast on this paternity. It's bigger than Mr. Muyiwa that will be talking. Ìyẹn ò mí pé as we are expressing yourself you can say oh nígbà tá bring the idea yìí nígbà tá ṣe báyìí okay o but baba àwa sì ń sọ fún yín pé you have a lawyer who is enough for you on this course. Baba does not need to come out and say power of attorney me is no longer this. Nobody is interested in those titles at this stage. Onínúmọ̀ àmọ́nú ẹ̀. Bóyá even gbogbo gbàtàn jáde lánàá àbíjẹta tó ń bá wọn sọ̀rọ̀ gan you don't even know whether he has some things that are confidential that even ilé tó wá bá wa sọ̀rọ̀ pé èèyàn kan wá bá wa you don't even know whether the involvement of Muyiwa whether he's fully involved or not. Wey mo àmọ́ but you may not need to tell us because family nìyẹn tó bá jẹ́ pàrọ̀ àta ni it will be easier for Aloba to say please you can no longer represent me. Èmi fẹ́ decode mood and things that are happening. It may not necessarily come out tó bá tún jáde àwọn kan náà tún gbé ní orí bó ṣe bojú àbúrò ẹ̀ jẹ́ ó dúró fún láti jọ bó ṣe ṣe tó bó tún jáde ọ̀dà tì ní orí bó ṣe ń protect ẹ̀ ohun àti ó ní tí kickback ti mú ìwà irọ́ lẹ̀ ń pa bàbá ní commission tó jọ ń gbà lẹ́yìn náà fi lè sọ̀rọ̀ people will say it báyé ṣe rí nìyẹn but ẹ jẹ́ a máa bá lọ bá a ṣe ń bá lọ kákan máa sọ di topic pé or kó bá jẹ́ pé every point in time Muyiwa yẹn I'm happy ìgbà tó ń ti sọ̀rọ̀ less of olórí burúkú ni Muyiwa less of kò ní dáa fún kò ní ṣe kíní ìyẹn ti ń kúrò nílẹ̀ but fear yín express ẹ̀ so that at the end of the day it won't be ṣe bá a sọ ṣe bẹ́yìn lẹ ní ká dákẹ́. kó má dàbí pé ṣe bá a sọ ẹ padà lẹ́yìn ẹ̀yin náà lẹ sọ pé kíní kan I have my own reservation but it's my personal belief and in my ọ̀rọ̀ tí n bá ń sọ a máa jáde inú ẹ̀ justice làlá ń fẹ́ at this stage káwọn èèyàn fẹ́ guide justice yẹn mi ní sọ pé káwọn èèyàn máa express fear wọn it's a crucial stage and I will máa sọ fún yín pé àṣà abiyamọ ẹ fún ọ̀já yín ọmọ ò gbọ́dọ̀ jábọ́ ẹni tó bá ní fear kó express ẹ but it's not that it's just that it won't be our headline. The enemies are out there, the real threats wà ń tà. Let us face it. Thank you all. Ẹ ṣé sà, ẹ kú gbogbo ìgbà wa. Daddy Vengeance, are you there, sir? General, are you there? Then Mommy 247 celebrant, are you there, Mama? Yeah, I'm here. Yeah, nǹkan tí wọ́n sọ náà ni Mr. Isaac ti sọ pé this is family. You can't really say because separate wọn family wọn ni family dey lo put one down, but it's just up to me now to be quiet and to be fair, I don't know why they put him down because he's not very vocal. Kò ń sọ̀rọ̀, kò ń ṣe nǹkankan, kò ń ṣe update, kò nákíkanjú bí ìwà ìbìkítà kó má bínú bí ìwà ìbìkítà ló wà lára wọn. I don't care. So nǹkan tá à ń sọ náà ni àtàbálẹ̀ tí ń pariwo kíní jù àtúnbù ẹ̀ tá à wà lẹ́gbẹ̀ẹ́ náà ni. So ká move on. A mọ̀ pé ó yẹ ká ní kíní ní green app àbí whatever tọmọ àmọ́ bó ṣe ń ṣe báwọn other people ṣe ń ṣe tó ṣe ń sọ lẹ́yìn ṣe ọ̀kẹ́ wọ̀ kì í sọ àwọn náà máa sọ oríṣiríṣi bọ̀ wọ́n ní sọ ní bíbà but we don't have that channel. So gbogbo nǹkan tó sọ náà ni mo support pé but we can't really separate. It's family.
All right then. ẹ ṣé màmá ẹ ṣé. Bọ̀ ẹ dúró náà ṣé woman Ìyábọ̀ yẹn. Ṣebí àwọn nǹkan tó ti sọ tẹ́lẹ̀ tó ti sọ láti bẹ̀rẹ̀ yẹn náà ni wọ́n ṣe ń sọ. òun ni Àbọ̀ sọ new things ni. wọn sọ níwò. Ó ṣe jẹ́ gbà tó bá ti fẹ́ sọ ọ̀rọ̀ DNA ní gbogbo wọn máa ń jáde tán. ó sú wa o. ṣé màmá mi ò tù ni. Èèyàn kan ló mute mi. Ìmọ̀ tó mute mi. Ó ti wá jẹ́ gbà tó bá jáde ní gbogbo kọ́tọ̀kọ́tọ̀ máa ṣe ń distract kìíní. Sorry, tán bá ṣáà ti jáde wá àwa máa ṣé béèyàn ló jáde wá àwa máa gbẹ́nu sí i. Ó di dandan ká gbẹ́nu sí i. dandan. Like you said wo like you said. According to Bẹ́ẹ̀ni. It's even high time Oba separates himself from all this nonsense. Because why is he every time tó bá ti dọ́rọ̀ kìíní ni gbogbo wọn máa jáde bẹ̀rẹ̀ sí máa attack. And then ní rí táwọn yẹn sọ, but àwọn tó bá wá ti sọ tó wà against yín lè máa threaten kiri. It's that time. He has his PRO, he has his spokespeople. They should come out and say something. Àwọn people yà wọn ò ràn wọ́n ṣe. Gbogbo àwọn tó Adam pé gbogbo àwọn tó kó nígbà yẹn náà ló ń jáde ló ń ṣe all this dirty nonsense and saying things around. If you are not involved in this thing, you should try to differentiate. Eti pọ̀jù kíní lọ now. You've got the people around you. You have your professional PR. Ẹ lọ sọ̀rọ̀. Mommy 247. The new update she gave yesterday and day before yesterday. Òun ní pé ọba jẹ́wọ́ pé òun bá Wùmí sùn. Ó jẹ́wọ́ pé òun bá sùn lẹ́ẹ̀kan pónídọ̀tí ni. So I think, and she said she has evidence concerning that. Ìyẹn gan ó ti tó wa náà. Èmi ti tèmi jẹ́rẹ́ ọ̀rọ̀ ti tèmi ò pọ̀ ń tèmi sọ díẹ̀ bàbá ti kọ́ lórí sọ díẹ̀ nínú ìran ẹ̀ kó mẹ́nu dúró. So lórí Ìyálọ́ba. Yes ma. Ẹ sọ pé yẹn ti tó yín náà ṣe é ṣọ́ ẹ̀ pé picture ẹ̀ ló lò ṣe é ṣọ́ ẹ̀ pé orúkọ ẹ̀ gangan nìyẹn. Well, I don't know. Okay. Yeah, that's but why I keep saying we have to be guidance. Lọ́yà Akara orúkọ yìí gan kátólíìkì. She promised to come out on Sunday. She promised to come out on Sunday. Ṣé ẹni gbogbo nǹkan ìbéèrè yẹn ṣé orúkọ ẹ̀ nìyẹn ara forensic náà ni kán bá a ṣe general forensic. Ó tẹ́lẹ̀ ní ọ̀rẹ́ yẹn sọ. Kán mọ̀ separate is forensic kán bẹ̀rẹ̀ láti ibi tó ti yẹ kó bẹ̀rẹ̀ kó parí síbi tó yẹ kó parí ara forensic ni náà. So anybody everything tó bá ti sọ tó bá ti da àwọn èèyàn máa gánú sí now. But just that when it comes to that kìíní ni gbogbo attack gbogbo máa búyàn máa bully. Ìjọ́ wo ni Veron sọ̀rọ̀ justice for Mohbad gbẹ̀yìn tó gbé tó ṣáánú sí kìíní tó fẹ́ lọ reactivate. So sometimes tẹ bá fi pé ẹ ti pọ̀ ju kìíní lọ ẹ ná àwọn èèyàn now ẹ differentiate. You are Leonard now and you are a big man, you are rich. Come out and just separate yourself from all these things going on. Then people will believe you. But pé kẹ́ máa arrest wọn yẹn yìí sì tí Veron sọ ẹni tó bá wí tó bá reply sí ẹni tó reply yẹn lọ máa lé kiri ẹni sọ èyí tí ìyẹn fi ń drag tí Veron fi ń drag yàn and àti rí pattern yẹn pé gbogbo àwọn tẹgbẹ́ náà ni wọ́n ṣe thirty club. So Kábíyèsí, please just come and separate yourself from this thing. Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ host and mommy Morire, mommy 247 General Avenger. Madam Comfy, Daddy Ishak, mommy Bosumbola and mommy Reolua. Mo kàn sáré fẹ́ and the commenters. Mo kàn fẹ́ chip in something bí mi tún ṣe ro ọ̀rọ̀ yẹn o bí ọgbọ́n ọmọdé tèmi. Ṣé mọ̀ yí pé àwọn kan máa ń ṣe àwọn èpè ńláńlá kan. Àwọn ìpè tó jẹ́ pé kò sábì àmọ́ tó máa gbọ́ irú ẹ̀ tó bá jẹ́ tó bá tí ẹ̀kọ́ bá sọ anything nípa ọ̀rọ̀ Mohbad bí a confidential storm tó jẹ́ pé nǹkan tó pertain to it tó fetí gbọ́ lásán
tó bá ń gbọ́rọ̀ àwọn èpè bẹ́ẹ̀ yẹn ó lè wò pé jẹ́ ń jáde jẹ́ kèmí náà yà sọ tèmi o képe má já mi o àbí nǹkan ẹ ti understand ṣe àwọn pé mi mọ ẹni tó ṣépè níjọ́ kan tó ní ẹni tó fetí gbọ́ngàn àtẹni tó sọ fún àtẹni tó wà ń bẹ̀ nígbà tó ń sọ bó ṣe máa rí fún báyìí ni ó má lọ jẹ́ pé nítorí ìyá yẹn lánàá as she was talking she was saying òun ní kóun wá sọ tòun ní o kóun mú tòun kúrò kíní kan you are correct ma ó lóun bímọ mẹ́rin ó ní méjì tí kú bẹ́ẹ̀ ọmọ méjì kú ẹni ẹlẹ́ni ó ní ọmọ méjì kú so kó má jẹ́ pé ó tún wá wò pé èpè yìí and she said she follow us very well she's into this justice she really know it from the beginning so kó má tún máa wò pé bí nǹkan kan ti ń ṣẹlẹ̀ bí nǹkan tó ti ń rí sàn tó wò pé èyí tí èmi náà gbọ́ iye jẹ́ ń sọ ó bẹ́tà tóun bá tẹ̀ fẹ́ ṣe kó o tún má fojú rí ibi mọ́ ó possible so àwọn míì náà lè wà bẹ́ẹ̀ yẹn náà tó yẹ pé ẹlòmíì ò gbọ́ kò gbọ́ bó ṣe bá ti ń sọ̀rọ̀ lórí social media yìí you understand but ẹlòmíì tó bá ti gbọ́ I think oníkálukú ń tà láti èmi sọ tèmi o gbogbo ayé rí mi o èpè òní jẹ́ àrùn so that is what me I thought she's doing and she said it confidently yesterday that she has the evidence she can even tó bá pè àwọn via visual zoom she will say the same thing that she always when the conversation was going on with the supposed king ipe àwọn ní third person that always be on the line or something that there's nothing she's so confident of herself pé òun ò purọ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn so ẹni tó bá dẹ̀ sọ̀rọ̀ tó lóun fún àyà àgbà tó dúró tó beat her chest yes that is her truth she's saying àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ they will just quote her pé lágbájá báyìí sọ báyìí so that is what me I thought kì í ṣe bíyà it's because of this time àwọn èèyàn jáde maybe this is the time she thought let me come and say my own no èpè yìí ń pọ̀ jù bí sáyìn kan ti ń wà bí nǹkan I don't know she understand so that is what me I thought so there's some ó lè jẹ́ àwọn míì lè wà bẹ́ẹ̀ yẹn náà that they are just afraid to come out and say their own but still people might just chase them away maybe they just want to divert or something so nǹkan tó ń pọ̀ máa sọ ni pé when people comes to say what is in their mind thank God we have some intellectuals here that will question them she understand me tí o bá ṣe ń question èèyàn you will know whether this person is saying the truth or not she understand so by the time you question the person and the person is saying the same thing continuously consistently is being consistent you know that okay ó dà pé lẹ́yìn ní àwọn facts kan lọ́wọ́ or something so that the way we talk at times might scare some people away or they will just go and confess to wrong person that will buy them over after all I hope to confess meanwhile maybe the person has gone to confess to wrong person we just take it we should just be careful about it if they come they talk they say they have evidence we pick points the ones they have if we have from people who they can go and confess to even this woman ó tẹ̀ tó sọ lánàá that she can say it she can say this she have everything we don't know but ṣé mo ìwàkúwà ni ọmọ wa now what is get in touch pẹ̀lú àwọn lawyers wa ni ṣe bí táwọn láyà bá ìyẹn òun sì ń sọ̀rọ̀ lánàá ni kì í ṣe pé àwọn èèyàn wa náà tí I know was not her first time of coming out. Pé nísìnyí but pé she has been talking and she continues saying you know when we started believing Baba you know when Baba was consistent but tí Baba yín sọ is always the same thing so people started giving Baba attention èmi ò sọ pé bóyá pé ó ní fat lọ́wọ́ Jerry before woman yẹn ó sì dúró lé lórí pé that baby kì í ṣe ti the accused person but recently now táwọn èèyàn wá narrate ẹ̀ fún pé halfway gan dojú ẹ fi sórí tán fi rinra gan doyún ó ń swim wọlé ó lè doyún you get it and bí oníkálukú ṣe ń rí mátà ọ̀tọ̀ọ̀tọ̀ ni èmi rí virgin tó lóyún rí nígbà tán bẹ̀rẹ̀ sí ní investigate ọ̀rọ̀ ẹ̀ náà rí pé okay ó ń prepare fún wedding wọ́n bá ti fi tán fi wó tán fi sáàrin tán wọn méjì tán ṣe this thing can swim in
ó swimming ó dẹ̀ lóyún. Wow. That is just it. So anything ló lè ṣẹlẹ̀ débi pé ẹ̀tẹ̀ kan lẹ̀gbọ̀n. Wumi, you are not a virgin. No? So má sọ pé according to mommy Bosumola, according to so we should just try. Tíyàn bá sọ̀rọ̀, that's why I always give people long rope. Màmá fi sùúrù tẹ́ lọ́rùn o. Ṣùgbọ́n tí bá máa mú ẹ ṣíkún lẹ́yìn lọ́wọ́ ọrùn báyìí, kò sẹ́ni tó máa gbà ẹ́ lọ́wọ́ mi. I will not forgive you. Kò sí forgiveness kò, don't bring it to my side. So ṣẹ́rí gbogbo mátà yìí, and mo dẹ̀ tún sọ náà. Ṣẹ́rí, I'm very sure ẹni tó bá ní ibi tí the only thing tí the family sí bàbá tó sì fi ń kó bàbá lómi ọbẹ̀ jẹ òun ní pé kò náwó mi jẹ kò náwó yìí jẹ kò síbi tó ti gbóró tó I understand kò síbi tó ti accuse ẹ pé òun ló gangan ló náwó jẹ. èmi náà báyìí ẹ mi mọ̀ pé èmi náà bí ipò ọ̀nàwó yẹn. ẹ gẹ́tì ẹ̀ tó bá ṣe ṣe ó jẹ́ tù ó ṣe kinní kan ó ṣe tọ̀hún ni meanwhile nígbà míì àwa máa nínú each family a máa ní àwọn wèrè kan síbẹ̀ tó ṣe wípé ọ̀gbá ni wọ́n ti gé tí wọ́n lọ meanwhile a tún máa ní àwọn someone like me now back home tí bá àwọn èèyàn mi àwọn family mi tó ń bá lọ hospital mo ti lọ dàrú fún wọn lọ́spítù yẹn tíbi tẹ́mi dẹ̀ ti ń ṣiṣẹ́ tí any patient relative bá wá tó bá wá bá mi jà ń bẹ̀ màá sọ fún wọn how will you feel keep ẹnìkan dé kó gbá etí mi on duty post what will you do ṣẹ́nu yín á dùn wọ́n ní báwọn náà ṣe máa gbá etí ẹ o kì í ṣerú nọ́ọ̀sì bẹ́ẹ̀ ó told you ṣé mi ń fèsì stress ni àwọn family mi wọ́n ti máa mú ẹgbàá àwọn health of workers dání láti lọ pé kí nọ́ọ̀sì yẹn kó wọ́n ti lá àwọn nọ́ọ̀sì yẹn lẹ́lẹ́nu gbọ̀rọ̀ you get it so ẹni yẹn bá tí nọ́ọ̀sì bá kàn ṣèṣì sọ̀rọ̀ kékeré sí wọn wọ́n máa ta pàràrà ni so each family náà ló dẹ̀ ní that's why kẹ́rí èmi ti tèmi èmi lè sọ̀rọ̀ síyàn màá sọ̀rọ̀ sí ẹ màá mẹ́nu mi kúrò because distractions mi gbogbo kìíní à ń kọjá lọ bí tá à ń kọjá lọ wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ti oríṣiríṣi sí wa kó máa distract wa so that we will not be able to sit down and think kí ni nǹkan tá fẹ́ gbé ṣe lórí DNA yìí opportunity ta ní òun ní pé corona ó wà ìkíní ìjọ magistrate wa ó wà ń break let's utilize that time let's bring our brains together let's utilize the professionals among us that is why last week Daddy York everybody Emma contribute what do you think where do you think lapses can come up in this thing ta fẹ́ ṣe yìí Terry kò sẹ́ni gan Mr. Muyiwa you are not into health so ọ̀rọ̀ health là ń sọ yìí ẹ bá wa dúró sẹ́yìn kùlé bá ti ní ìdíyìn we will call you in bó ṣe wà nìyẹn so let's brainstorm let's put our head together òun ni mo ṣe sọ pé even bóyá each state gan máa ní pàtẹ DNA test wọn tá gba sample tán lọ ràn ní fúnra wọn so oníkàlọ àmú gbogbo ẹ̀ wá sórí table so ẹ jọ̀ọ́ ariwo yẹn let's reduce it let's be focused let's know what we want to do ẹ jẹ́ ká ṣe nǹkan tá fẹ́ ṣe ẹ jẹ́ ká ibi ariwo tá papapapapa lélẹ̀ tí wọ́n á tún da barú kìíní mọ́ wa lójú if care is not taken so ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀yìn ni and bá dẹ̀ ṣe ń pariwo do you think bí bàbá gan bá yọjú sí tó fẹ́ yọjú sí láì fúnjọ́ kan tó rí pàbúrò lẹ́ńbú ṣé inú wọn á dùn náà ẹ jẹ́ ká máa consider mental health bàbá èmi ò ní nǹkan tí Mr. Muyiwa ṣe dá èmi ò mọ Mr. Muyiwa rí I'm not their family but at the same time ẹ jẹ́ kí a máa consider bàbá nínú gbogbo nǹkan tá a bá ń ṣe ọmọ ti lọ ìyàwó dìsàtẹ àbúrò dìsàtẹ ṣé ìyá tó tẹ ojú ọmọ ẹ̀ mọ́lẹ̀ tó tú epo sójú ọmọ ẹ̀ sókù ọmọ ẹ̀ tó tú sójú lójú púpúpúpú òun là máa sọ wípé kinní kan àbí fámìlì kan wà àbí àbúrò tán pa torí lifeless body ẹ̀gbọ́n ẹ̀ nílẹ̀ ńlẹ̀ ta ló yẹ kó sín pọ́ síta ta ló yẹ kó mad ta ló yẹ kó ya wèrè síta bí kì í ṣe àdúrà tó dẹ̀ remain calm tán dẹ̀ ń bẹ̀ kó sọ̀rọ̀ àbí ẹni gan ẹ̀gbọ́n tó fẹ́ tí kọ́ tó gbọ́ tí gbogbo wọn dẹ̀ sá wọlé there must be mental issue pẹ̀lú wọn àwọn ọmọ wọn yẹn o I'm very sorry they may have mental issue because when you are supposed to respond to some things tó bá respond sí
oní mẹ́ta ìṣù ní gbogbo wèrè gbogbo èèyàn kan ló ń jájà ó ní kò dìgbà tí èèyàn bá faṣọ ya kan tó pè ní wèrè dàsọ mẹ́ta ibi tó yẹ kí mẹ́ta tiẹ̀ kó wà láti tó bá ti wà láti ńbẹ̀ you are facing some things and gbogbo wa náà akọ ẹlòmíì ibi tó yẹ kó ti kẹ́kọ̀ọ́ kó lọ utilize ẹ̀ nínú family ẹ̀ ariwo làbọ́ sórí social media tá a máa pa àwọn ọmọ wa ń kọ́ ṣé ní in the face of kíní tí wọ́n bá ń challenge wọn àbí wọ́n bully wọn ṣé àwọn náà máa ń sá wọlé níbi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn ara nǹkan tó yẹ ká máa mú kọ́lẹ́kọ̀ọ́ nìyẹn. Kerry, to me the DNA èmi ti sọ even the toxicology tá a ṣe tó máa gbọ́rọ̀ sí mi lẹ́nu ni èmi sọ mo ló yẹ kẹjẹ́ kí bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ rán ní tiẹ̀ ẹ jẹ́ kí three resort at least kánípa ní 3 resort ilẹ̀ we will know where we stay but toxicology ó ti lọ we don't want to remember that again ṣùgbọ́n our son ó ti sọ fún wa pé bí wọn ò bá tẹ̀ ṣe toxicology gan kíní kan ni wọ́n fi ń get kíní kan náà kíní kan tó ṣe kíní kan náà we will still get to where we are going to ó kàn máa pẹ́ ni ẹ wo ìyàwó tó pa ìyàwó àti pásítọ̀ tó fún ọmọ ìjọ ẹ̀ lóyún ìyàwó ọmọ ìjọ ẹ̀ tó fún lóyún and they collided together to kill the man they kpai the man wọ́n pa man yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé òkú ẹ̀ sínú mọ́tò they now set the car ablaze to show people that mọ́tò ìgbaná lójú ọ̀nà ni ó dẹ̀ kú ṣùgbọ́n oyún tíyàwó ní sínú nígbà tọkọ ẹ̀ kú nígbà tó bóyá bí fámìlì ọkọ wọn ń wo ìṣesí ọmọ yẹn pé orí lórí Paul ẹsẹ̀ lẹ́sẹ̀ Silas eléyìí ò jọ wá o bóyá wọ́n wọ̀dí ìyàwó lọ bóyá wọ́n dẹ̀ ti máa rí traces tí Ìlérí Olúwa náà dẹ̀ ti ń rí tó ti ń rí traces yẹn wípé ìwọ yìí òun sùn kiri èmi kọ́ ló lóyún yìí tó ti confide fún family member kan kíní kan ló ṣàmà lead wọn tù pé kán lọ ṣe DNA fọmọ yẹn kí family yẹn dẹ̀ tó wá rí kán tó tó wá confess after 11 years náà tó gba judgement it was after 11 years Nàìjíríà náà ló ti ṣẹlẹ̀ o bóyá nọ́ọ̀tì ni àbí nǹkan náà ti dá ẹjọ́ yẹn Ọ̀ṣun náà ti dá kéèsì yẹn so gbogbo nǹkan wọn yẹn òun ló ń àṣù àwa wípé Ìlérí Olúwa ṣe àgbà justice either Mr. Muyiwa likes it or not it's better kan tètè ṣe orí wọn straight because DNA gan is in ó wà ara kíní pé wọ́n ara nǹkan tó lè fi pa somebody ní DNA so is ó máa attendable tán bá dé high court and don't think ìpele tán fẹ́ lọ run wọ́n lè máa accept ilé ìwọlé kan sọ pé they should call for new one if Mohbad body is not available go and use his father's body go and use his father so ìgbà yẹn kò wá ní sí pé tẹ́tẹ́tẹ́tẹ́ mo ti gbọ́mọdé oríta omi ò gbọ́mọdé oríta mi ò gbọ́mọdé hospital mi ò gbọ́mọdé kinní kan gbogbo kinní kan that one will not be there òfin ló mú go and do it so jerry bẹ́ẹ̀ mi ṣe ń ronú ó yàtọ̀ sí gbogbo wa bá ṣe ń ronú èmi ti ìrònú tèmi ó ti lọ far how are we going to outsmart these people that is what we should be thinking about kan tó gbé 2 steps ẹ jẹ́ káwa ti gbé 10 and we should stay by that 10 they should not think pé kíní àwọn òun wọn strategy bó ṣe fẹ́ da DNA yìí irú wọ́n ti try gbogbo lọ́ọ̀kì wọn ipa ti pin fún wọn wọ́n ti ṣe oríṣiríṣi ẹ mọ iye owó tán ti ná wọ́n ti owó ilẹ̀ tán gbà wọ́n ti fẹ́ ná tán wọ́n ti fẹ́ ná owó ilẹ̀ tán tà tán wọ́n ti fẹ́ ná tán so please bàbá ìyá yẹn dẹ̀ sọ initially wọ́n ní the alleged person ó gbọ́ ọmọ yẹn ẹni tó bá ní recording yẹn lánàá she said it he claimed the baby initially later náà nígbà tá gbogbo èèyàn náà sọ pé orí lórí sọ́ọ̀lù ẹsẹ̀ lẹ́sẹ̀ kinní kan ta ni bàbá bébì ó lọ látọ̀dọ̀ kinní kan ó gbé lọ sọ́dọ̀ míyọ̀ ó gbé lọ sọ́dọ̀ kinní kan ta ni bàbá bébì ìgbà ẹlẹ́ni yẹn náà wò pé ṣé kìí ṣe pé mi gan ti ṣe kinní so and fear of wípé wọ́n ti sọ pé àlè so fear of that náà ló máa okay tábàtì lọ ṣe kinní tí tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ ńkọ́ what will people say but mo mọ̀ pé ológun lolúwa ó dẹ̀ máa gba ìdájọ́ òdodo ó máa gbà fún Mohbad lágbára Ọlọ́run
ẹ sọ díẹ̀ nínú ìran ẹ̀ka mẹ́nu dákẹ́ èmi náà ti mẹ́nu mi dákẹ́ díẹ̀. I quickly buttress nǹkan tí olórí Alọ́ba sọ. If we all could remember pé ìyá Mohbad sọ nínú one of our interview pé when Mohbad was alive ó ti question paternity ọmọ yẹn pé bàbá ló ní kó má ṣe. So now to me tí bàbá yẹn wá fẹ́ ṣe èmi ò rò pé there should be any problem. Ìyá Mohbad said it. So God, I had money. Thank you. Good morning, good afternoon to